òjijì láyé tí ó wá. Dele Gold ilé rẹ̀ ilé. Gbogbo yín mo kí ẹ kó yín kalẹ̀, mo fẹ́ kó dá ọ lójú pé àyànmọ́ ni kú jẹ́ everybody nílé ayé. Àwọn ayé máa lọ kàn sí nínú gbogbo wa. Àsìkò tó gbà kọ́ ni mo wà yìí. Ẹ bá jẹ́ ká bára wa sọ̀rọ̀ tó lóye. Mo wọlé síbí. Mo ráwọn ènìyàn lóríṣiríṣi nítorí ìtani, nítorí Délé ọmọ àgbéyọ ni. Ìbànújẹ́ ńlá ló jẹ́ kí májèsí ó tójú bí rọrùn. Ọmọ 1 year ti kú, ọmọ 5 years ti kú, ọmọ 30, ọmọ 40, ọmọ 50 years ti lọ, ọmọ 60 years ti kú, 70, 80, 90. Listen, ṣùgbọ́n rántí pé ká lè wí nípa tìyẹ pé ó ṣe wọ́n tí ó lè ṣe. Gbé ọwọ́ méjèèjì sókè. Ìwọ tó mọ̀ wípé orí ọ̀fẹ́ tó ní lálẹ́ ni wípé mo fẹ́ pinnu láti máa gbé ìgbé ayé rere, torí pé ṣẹ́rí kú tẹ̀ ń wò yẹn oníkálukú máa dé bus stop tiẹ̀ ó máa bọ́lẹ̀ ni o. Ó mọ̀ ṣe o mọ̀ ṣe o sí bẹ́ẹ̀. Ó jẹ́ star o jẹ́ star sí bẹ́ẹ̀. Ipò òkú tí gbogbo wa wò yẹn àti olówó tó lówó jù láyé àti ẹni tí ò ní rárá, kòtò kan náà, ìkàn kan náà, iyẹ̀pẹ̀ kan náà lọ máa bù sí wa lójú. Mo wá fẹ́ kó kọrin. Mo ti gbé àgbélébùú mi, mo ti gbé àgbélébùú mi, èmi ti dúró ti Jésù torí mo mọ̀ kó gbanilà. Mo ti gbé àgbélébùú mi. Ṣé wọ́n ti gbé àgbélébùú tiẹ̀? Èmi ti gbé àgbélébùú mi, èmi ti dúró ti Jésù torí mo mọ̀ kó gbanilà. Mo ti gbé àgbélébùú mi. Olùṣọ́ mi Délé ọmọ Ogundipe, ìjà tá a jà ti tó, súnmọ́ mi ká dì mọ́ra wa, owó ọkọ̀ Ṣọlá. Mo ti gbé àgbélébùú mi. Ṣọlá o, mo ti gbé àgbélébùú mi, èmi ti dúró ti Jésù torí mo mọ̀ kó gbanilà. Mo ti gbé àgbélébùú mi. Mà tọ́jú mi Jèhófà ńlá, èrò pọ̀ nínú ayé yìí, ọ̀pọ̀ èèyàn níbi pa fóúnjẹ ọ̀run kọ́ mi. Délé ọmọ Ogundipe, ká máa fóúnjẹ ọ̀run kọ́ra wa. Ọ̀rẹ́ mi ni wọ́n jẹ́ Délé, àjọfẹ́ látàyé ọlọ́lùmọ̀ lẹ́ni owó ọkọ̀ Ṣọlá. Dámọ̀dà ọmọ tí mo ṣe kó mọ fún Délé lọ́jọ́ sí. Wínàrà Wínà ti pé 25 years. Winners Ṣọlá, àdúgbò ẹgbẹ́ gbogbo wa ríra wa yọ̀ mọ́ra wa. Ẹ jẹ́ ká celebrate ara wa nígbà táwa láyé táwa láàyè. Winners rẹ̀ èmi mo ṣe kó wọn 25 years ago. Winners ọmọ olùṣọ́ mi ni, ọmọ ọ̀rẹ́ mi ni, Délé ọmọ Ogundipe, owó ọkọ̀ Ṣọlá. Ìjà ọ̀dọ́là ara mi, ìjà ọ̀dọ́là, eré ló yẹ ká máa ṣe. Ìjà ọ̀dọ́là, ẹ̀yin tẹ́ ẹ tó sí ibẹ̀ ẹ̀jẹ̀ bá wà dìde. Gbé ọwọ́ ọ̀tún ẹ̀ sókè. I still believe so much in my brother, my prophet, my friend,
Prophet Dele Ogundipe Genesis. Ohun tí mo kọ̀ bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣe fáwọn èèyàn ni pé tẹ́ ẹ bá lọ ilé ẹ̀kọ́ láì yọ̀ǹda àṣẹ. And thank you for honoring me. You're back going. And and you came back. Thank you so much for the humility. I really appreciate it. God will continue to bless the ministry. Thank you. Monawa mi soke, wala buija, ire to wa nibe, Jehovah jẹ́ ọ̀tọ̀ mi lọ.